قولا أعلمكم الله وعلم آدم الأسماء كلها ثم عرضهم على الملائكة فقال أنبئوني بأسماء هؤلاء إن كنتم صادقين قالوا سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم صلوات ربي وتسليماته على من قال من يؤمن بالله واليوم الآخر فليكرم ضيفه وعلى آلك الطيبين المطيبين وصحابتك الغر الميامين ومن ساروا على نهجهم القويم فأحيوا سنته بعدما اتبعوا شريعته إلى يوم لا تملك نفس لنفس شيئا والأمر يومئذ لله أما بعد فالسلام عليكم ورحمة الله تعالى وبركاته وعليكم السلام ورحمة الله تعالى وبركاته أدوك فلو أحمد يا سيدي فانك وقابا وجسد Suleiman, Suleiman,
Allah awon ti won so won lo ko yi n to ba bibi awon latana bo to to ni ku yi awon gan si Allah ni bi to ba me mo yin lo ni Olorun mo sa ji ori be amin Olorun se na sallallahu alaihi wa sallam to wa ju fine ni pe ko se to ro yi lorun loro ese ba mo wa ni anwaru islam national president wa number sale kwa na pe amin baba na ni jota ti bi un pe yan ma sa ye bayi mo se club ni leyin ora ni Allah mo se club ni leyin ora ni mi se ro dara mo se kine ka mo se ka kari laji o si rise be ni national president ko kwa na Allah be na ni baba wa bin kore mo ti ni se ti yan ba ti to ba bi se adajo ko o fi wa de yi ko ti won de yi e ti wa para pa ni wa ju olo Allah e ko para pa ni wa ju yin Allah emi wan so fun abi to ba dani kiyama pe ni Allah aba doctor na jo koyi inu ta ko wa ni class ni pe erin koda ni ile ejo ni boss ibi ta ma ngbe aga ta jo si be te ba mo ogiri si ogiri ninu court dede daji re ni ta ga mo wa Allah tori ko bodo fi sege oda ko bodo fi sege plenty to ba ti fi won ni emi re nu fi se be kan Allah ani oro mo ani e oro mo bi de ti won si te wa lagba mi nko ja o ko mo ki oro la ra Allah aba oro ja ri amen o ba kan mu faja te si fun wa ni lu kaduna la ro yi surprise la yi awa ni no wa doju tori o mi pe nkan kan wa to lo fi han yi lara wa ta wa gan yi Allah adna branch ye yo ju si Allah ale yo yin wa koja nte yen le gba ori to ba ye ke be ti to ni ki se bi lo ye ka gba yi si amo e bi so bi pe ko si bi to to bi ju lori ile aye to to maslas Allah da mo ma ha ya so ko o ni o je ri bi a be ti le joko lai se si gan o ye mi ti pa lo mo fe e ko ba mi ti se ko Allah baba afasi ko yi ko pelu mo yi طلع البدر علينا طلع البدر علينا ودنيا الوداع دنيا وجب الشكر علينا ما دعا لله داع مفيتيك بابا دكتور الله اللهم كن يا ني امين بنتو يولو دي جوكا امين ورا جماعه تي اجو وا كان تي بابا وا اولو ني باوانا امين امين صلى الله على محمد ايها المبعوث فينا ايها المبعوث فينا بابا انا سنه تي امان انا جوا موسى عبد وانا بلوري ايها المبعوث فينا جابي وزير بابا ايها المبعوث فينا Ọlọ́run dáni pé tó bá dà kíyàmà Ọlọ́run bá ti ẹ̀ béèrè pé Islam tí mo fi kángun sọ́dọ̀ ipa kí lẹ kú kí lè yóò sọ wájú ọ̀rọ̀. Ayọ̀ ẹ̀rọ tó ní nábì tàbí amúrí limọ̀ tọ́rì. Ẹyin ni kí tàbí amúrí limọ̀ tọ́rì. Ẹyin ọlọ́run fi Ismọ̀ rán. Kí ta ṣe ọlọ́run fún Tàlí Màdínà? Ọlọ́run ṣe yín ní ìmá àtù. Asáàbùdé ti wa, àwọn àrùn ti wa, oríṣiríṣi ẹgbẹ́ ti wa. Ọlọ́run ti kẹyìn tó ń kó yẹ kẹ́ máa wá pé kẹ́kàn lọ lẹ̀ mọ́ àwọn tí wọ́n ti gbéra. Wọ́n á máa rí wọn bàbá ní hùn. Ẹni tá a mọ̀ lọ́kùnrin lẹ tó bẹ̀rẹ̀ láti jẹ. Ìpínlẹ̀ ìgbà bí amúrí ni mo tẹ́ ní ìdájọ́ ọmọ fún Tàlí Màdínà. Wa ka ẹgbẹ́ number 1-9 ní nọmba ò tí bọ́ sí ìpele létí. Orúkọ yìí ló ń wọlé. Allah. Bẹ́ẹ̀ni, wọ́n ti fa 1-2-3 dígítì ẹlẹ́yọkan. Kó tó máa bọ́ sí dígítì oní méjì dídí tẹ́ẹ̀tì lẹ́nu. Orúkọ yìí ló ń ṣe kìíní. Yóò wọlé. Ọlọ́run wa. Nígbà tí ara fún Tàlí Màdínà. Káwọn àyàmọ́ olóríire ó ti pé ọkọ àbúrò mọ̀ sí olórí. Tó kọ́ máa ṣe olórí. Bẹ́ẹ̀ bá ya fọ́tò wa ẹ bá ti ní àwa ẹni sí. Ń wa tún kọjú rẹ̀ sí bàbá wa. Ṣọ̀rọ̀ rẹ̀. Níwájú bàbá wa. Ṣọ̀rọ̀ rẹ̀. Àlùmí sí.
Baba ti awi baba ti de bonile pon wale anilada malejo pon wale ariro ani ha babi ko